ọmọ wa ìpè mi o ẹ máa jẹ o àgbòdo mọ̀já o Bọ́lárìnwá Kíkẹ́ lọmọ ọmọ Bámidádé ọmọ rárá ìmírà o òní ní sọjọ́ òbí rẹ mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba aya Táyélolú ní sọjọ́ òbí lónìí o èjì rẹ̀ yídíyídí lójú orogún aya èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ Kikilization ní sọdún lónìí o ẹ jẹ́ ń kí ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lọ́lá Elédùmarè o ọmọ Bámidádé bílé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀ ìyàrá ló bá wà ní owó kankan lé olóhùn iyọ̀ lèmi jẹ́ mo bọ́ lọ́dún sọdún àyò ni mi ò ọmọ Olúgbé lílà o mọ́mọ́ tó bí Olúgbénga mọ́ dákọ̀jọ́gọ̀jọ́ mọ́mọ́ Adémídé mọ́mọ́ Ayọ̀mídé ní sọdún lónìí o Tolúlọpẹ́ aya Támọ̀sì ló rán mi wá bí aláṣẹ Tòdẹ́sà outfit ló pé wọ́n bọ̀ wá sí gbàgede kí wọ́n máa kó lóríire ó ní Bọ́lárìnwá Kíkẹ́ lọmọ ó ní ọ̀rẹ́ mi ni mo bọ̀ wá bá mi kí ó ní irú ọ̀kí ṣọ̀wọ́n láwùjọ gbogbo ẹyẹ mo bọ̀ wá bá mi kí Bọ́lárìnwá o ó pé wọ́n sà ọ́ bí ológun ẹrú Tòdẹ́sà outfit ó pé wọ́n mú ọrẹ́lẹ̀ àwọn bàbá rẹ tó bí ọlọ́mọ gangan ó yẹ ká máa ròkè mẹ́sì ọmọ wa ọmọ ẹkùn Bọ́lárìnwá o ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ọmọ onímẹ̀sí òdùgbàyè òkè mẹ́sì ìlú àwọn akọni nílé bàbá rẹ tó bí ọlọ́mọ gangan Kíkẹ́ lọmọ o ọmọ tìrì ogun ó yá mọ́ dẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan òkè mẹ́sì ìlú àgán ọmọ fàgànjà bí èṣù ọ̀dàrà ọmọ àtìrí ogun ọmọ àtìrí ìdá ọmọ àgbòdo mọ̀já o ọ̀jìwà àjíwà kún àjíwà àjíwà ìlẹ̀kẹ̀ ọmọ olóríire ìdádé ọmọ ajísùnwọ̀n ajíre ni ọmọ ajílànà ọ̀sán ajífọjá gbogbo dàbí egbin òrìṣà jẹ́ dàbí onílẹ̀ yìí òrìṣà ìbájẹ́ wọn dàbí onílẹ̀ yìí ǹjẹ́ wọ́n lè hùwà bí onílẹ̀ yìí nílé bàbá rẹ tó bí ọlọ́mọ gangan bí wọ́n bá ti mọ bọ́ńbé nínú àwọ̀ ẹ̀ tètè lọ́ọ́ fún Èkìtì jẹ́ torí Èkìtì ò lè fẹ́ràn ọkà bí iyán láíláíláí Bọ́lárìnwá o ọmọ òkè lílá tí ká mọ́tò láyà ọmọ olókè tó mòkè gùn máa dẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan ó yá kárẹ́lé ọkọ̀ rẹ̀ o mọ́mọ́ Olúgbénga mọ́mọ́ Adémídé mọ́mọ́ Ayọ̀mídé ó yá ká máa ròkè Ìbàdàn nílé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódòdó kẹrí lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ́rẹ́ bí ìjà ìlú Bíkúnlé aládàlá àjáyà ìlú Àjàyí òdórí ẹ̀fọ̀n tí ń ṣe fìlàfìlà ìlú Látò Ṣàrìn Ìbàdàn Ààrẹ Ọ̀nà Kakanfò àjẹ̀gbí yóò jẹ́ kára wọn máa fi kára ń fọ́ríhun Kíkẹ́ lọmọlọmọ àjòrò sùn nílé bàbá ọkọ rẹ̀ gangan Ìbàdàn wá ní báyìí sọ̀rọ̀ ìmúni lọ sójú ogun ìjàgbó ìjàgbódò Ìbàdàn ọmọ adọ́sẹ́sẹ́ ogun ọmọ sáádọ́ yàyà ogun ọmọ yà tó bá dọjọ́ ọjà ẹ̀ránṣẹ́ sọ́sàbàrí tó bá dọjọ́ ẹ̀ránṣẹ́ pológun ọ̀sàbàrí òkọjà ọmọ màrí màkọ́gun arọ́pàtà ọmọ pìdá arọ́pàtà ọmọ pìdá tí pátá sílẹ̀ kógun ó tó dé ìran bàbá ọkọ rẹ ni wọ́n bẹ̀ pé kó má jagun mọ́ títún bá nílé wá ogun kíkan Kíkẹ́ lọmọ o ó ti sọdún eléyìí náà ó di dandan kọ́ sẹ̀mí sí lọ́lá Ọlọ́run Ọba ọpẹ́ láyé ojú rẹ ò ní ríbi láṣẹ Elédùmarè o ìwòye ọdún tí wọ́n bọ̀ ìgbàlè rẹ ó ti délé àwọlé rẹ ó ti délé òkè lókè ló wà ó wá nírẹ̀lẹ̀ láíláí òjòjò ní sọ́wọ́ kó mọ̀ nájà kókó lára.